àmọ́dún ò jìnnà kẹ́nu mọ́ mẹ́ẹ̀bù jẹ. àmọ́dún ò jìnnà kẹ́ni mọ́ mẹ́ẹ̀bù sùn jẹ. owó ìmọ̀ràn ni, owó ìgbaniníyànjú ó sì ní pẹ̀lú. kí ni ń jẹ́ àmọ́dún? kí ni ń jẹ́ èbù? báwo ló ṣe padà já sí ìmọ̀ràn fún ìran Yorùbá? bá a ṣe wà yí báyìí, a wà nínú ọ̀gbẹlẹ̀, a wà nínú oṣù kejìlá ọdún tó ń pè ní oṣù Ọ̀pẹ, ìyẹn oṣù tó gbẹ̀yìn ọdún tí àwa Yorùbá máa ń kà. irú àsìkò yìí ó ní a máa ń kérè àwọn iṣu wa. wọ́n ti máa kérè ẹ̀ sẹ́yìn, iṣu ó ti wà lọ́jà, iṣu ó ti wà nínú àká. tá a bá ń sọ̀rọ̀ nípa àmọ́dún, ó túmọ̀ sí pé bá a bá ti parí oṣù kejìlá yìí, inú ọdún tí ń bọ̀ ńlá kó sí. ọdún tí ń bọ̀ ó nítumọ̀ àmọ́dún. tán bá ní àmọ́dún ńlẹ̀ Yorùbá, ọdún tí ń bọ̀ lọ́nà tọ́kàn tá à ń wò lọ́ọ̀kan yìí. torí gẹ́lẹ́ tá a bá ti kúrò ní oṣù kejìlá yìí, inú ọdún tuntun míì ńlá kó sí. àti wípé tó bá jẹ́ wípé ọ̀rọ̀ oṣù kejìlá ọdún tó ń bọ̀ gan ni wọ́n bá ń sọ, tó bá jẹ́ pé ọ̀rọ̀ oṣù kejìlá ọdún tó ń bọ̀ ni wọ́n ń sọ, nígbò náà ni oṣù méjìlá míì ó ṣe pé. bá ká tó lajú, ká tó dijú, ká tó là á, oṣù méjìlá ti pé. onímú kí Yorùbá ọmọ sọ wípé oṣù méjìlá yìí pẹ́ pé àmọ́dún ò jìnnà. ìyẹn ti àmọ́dún. èèbù nílẹ̀ Yorùbá, iṣu náà máa ń lo èèbù fún. bí mo ṣe wà yìí, inú ẹ̀gẹ́ ni mo wà, wọn è lo èèbù fún ẹ̀gẹ́. torí pé iṣu tí a padà gbé bọlẹ̀ tí ó tún ta òmíì fún wa jẹ, ó ní Yorùbá ń pè ní èèbù. ó sì ní bí ṣe máa ń rí. bí àparí iṣu, bí iṣu tá a bá rí i pé ó ti sọ, tàbí iṣu tí a bá lè, ó ní bọ́n ṣe máa ń pa èèbù iṣu sá. wọ́n á pa á lẹ̀ kó tó di pé wọ́n lọ gbìn ín. tá a bá ti wúṣu lọ́dún, tá a ti yọ eléyìí tá a fẹ́ jẹ, ń láti yọ àwọn òmíì tá a fẹ́ gbìn láti yọ ọ́ lẹ̀. irú iṣu báhùn ebi kì í pa ìran Yorùbá débẹ̀. torí pé a yọ sílẹ̀ pé a fẹ́ gbìn ni, ká lè bá a láǹfààní àti rí tó náà bá ta jẹ lọ́dún tí ń bọ̀ lámọ́dún. tó bá wá mú kí ènìyàn iṣu tó kó kalẹ̀ tó kó sórí àká, bóyá wọ́n ti jẹ gbogbo iṣu tán, iṣu tuntun míì ò tíì dé, tàbí àwọn èèyàn ò tiẹ̀ tíì máa gbin iṣu gan. tó wá wò ó pé bóyá kí á mú àwọn èèbù tí ó ti ń sọ díẹ̀díẹ̀ níbi a kó sí yìí,
ká máa kán ibi tó ti sọ ibi tó ti wù díẹ̀ náà ń pè ní ó sọ ká wá máa dọ́gbọ́n sún níná ká máa bú lérú ká máa bú ní sínú àrò ká máa jẹ. Tá a bá jẹrú èbù bẹ́ẹ̀ tá a bá jẹ tán tá a mọ èbù jẹ tá a jẹ èbù tán tó bá tásìkò tó lóko bá ń lóko tó lódò ń lódò tí àwọn ènìyàn tán fi iṣu tí wọ́n pamọ́ sínú èbù pamọ́ sí inú igọ̀ọ́gi tó bá bẹ̀rẹ̀ sí lọ gbìn tí wọn ò bá ní tí wọn ó gbìn tó bá dìgbà táwọn yẹn bá ń kérò iṣu tí wọ́n gbìn èbù tí wọ́n ti tó o ti sun jẹ sí ọ̀nà ọ̀fun ló ti lọ lè máa wu jáde. Tó sì jẹ́ pé àmọ́dún ò jìnnà. Yorùbá ń fi òwe yìí kọ́ni lẹ́kọ̀ọ́ wípé ẹ má jẹ́ kébi ó pa wá débi pé a ní ní ète ọjọ́ iwájú sílẹ̀. Ebi ò gbọ́dọ̀ pààyàn débi kéèyàn wá wò ó pé bóun bá ti rí náà lòun ó sì jẹ́ tán. Ebi la fi ṣìṣe ayọ̀. Nínú bí ìyà bá ṣe ń jẹ èèyàn lọ́wọ́lọ́wọ́ òun lèyàn tí ń làkàkà àti dọlọ́rọ̀. Béèyàn bá sọ pé bébi ṣe ń pa òun tó lòun ó sì máa jẹ gbogbo nǹkan ohun tí ó fi jẹ èèyàn lọ́la ohun tí ó jẹ lọ́la yóò jẹ lónìí. Tí Yorùbá wá rí i pé ènìyàn jẹ́ ọlọ́hàhà ẹni tí ò kọ̀ láti jẹ̀kan tí ò ní ìgbìyànjú ohun ètí ọjọ́ ọ̀la lẹ̀ ní fi máa ń gbà á níyànjú pé arákùnrin o bá sì ní sùúrù kọ́ ọ má ṣe gbogbo ẹ̀ ní dandawi torí àmọ́dún ò jìnnà kẹnu mọ́ mèébù jẹ o. Àmọ́dún ò jìnnà kẹnu mọ́ mèébù sùn jẹ. Ìran Yorùbá kì í jàjẹ tán àjẹṣẹ́kù nìran Yorùbá jẹ. Ìran ọmọ-aládé kì í ṣe hànrànhànràn a sì sí nínú ìran tá a lè kì lókì inú ni dúkìá wà. Ebi la fi ṣìṣe ayọ̀. Àmọ́dún ò jìnnà kẹnu mọ́ mèébù sùn jẹ. Ẹ káàbọ̀.